Alaselaye, alaselorun. Ṣe báyìí. Bàbá kú iṣẹ́. Ìyanu tó ṣe láyé mi, ó jọ mí lójú. Mo dúpẹ́ oore àná, mo ti dúpẹ́ oore òní. Oore rẹ tí kì í yẹ̀ ní gbẹ́kẹ̀lé mi. Èyí ògo yẹ o, bó ti ṣe níre pẹ̀lú mi, bí kò máa ṣe para. Tara-na-na-na-na-na, tara, tara-tara-tara, tara, ṣe báyìí. Tara-tara-na-na, tara. Mo dominira o, nínú Jésù mo dominira sóga. Mo dominira o, gbogbo ayé nínú Jésù mo dominira. Bàbá ló ṣiṣẹ́ rà, bàbá ló ṣiṣẹ́ ìyanu fún mi. Èmi hallelujah torí mo wà láàyè. Ọpẹ́ yìí ọgọ́ ló yẹ kórúkọ rẹ̀. Tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́ Bàbá mo rawọ́ rẹ nínú ayé mi. Ayé mi dára o, mo wá dúpẹ́. Ṣé báyìí? Bàbá mo rawọ́ rẹ nínú ilé mi. Tí wọn náà rọwọ́ lù wá. Ayé mi dára o, mo wá ṣọpẹ́. Òun lè rẹ gbogbo tí mo ní o, ṣebí látọwọ́ rẹ ni. Àlàáfíà tí mo ní, kí màmá iṣẹ́ yìí rẹ̀. Bàbá mo rawọ́ rẹ nínú ayé mi. Tẹ́tẹ́rẹ́ ayé mi dára o, mo wá dúpẹ́, mo wá ṣọpẹ́. Ayé mi dára o, mo wá dúpẹ́ o ṣé. Ayé mi dára o, mo wá jọpẹ́. Ìrètí mo rí gbà lọ́wọ́ Olúwa ni mo ṣe ń jó, àti pé ó máa ṣe ìyanu nínú ayé mi lọ́sẹ̀ tuntun yìí. Ìwọ tó bá gbàgbọ́ máa jó. Kí ni bá ṣe tí n bá fi yìn Elédùmarè? Kí ni bá ṣe tí n bá fi yìn ọba ògo? Gẹ̀gẹ̀. Ṣé báyìí? Tí bá fi jó mi yìí kọ́, ìdúró Elédùmarè àdùn fọ́ sókè. Tí bá lè hallelujah sí ìhùkọ́, máa jó. Orí Elédùmarè àwù. Tí bá wọ́n pọ̀ orúkọ rẹ̀ ńkọ́. Ṣé báyìí? Sórí orúkọ Jésù, ilé ìṣọ́ agbára nìyó. Máa fò sókè, pariwo, ilé ìṣọ́ agbára nìyó. Kí wọ́n lórúkọ rẹ̀ bàbá. Ìyanu ni, ìyanu. Ta ló mọ bí orí gbẹ́sẹ̀ rẹ̀? Jésù ló mọ̀. Ó dẹ̀ máa darí èmi àti ẹsibí tí rẹ̀ wá wà lọ́sẹ̀. Èmi ò mọ bí orí gbẹ́sẹ̀. Mo mọ̀ o, Jésù ni o. Jésù ló mọ bí orí gbẹ́sẹ̀ rẹ̀. Àmọ́ ṣá, Olúwa.